Ẹ káàbọ̀ padà. Èyí tí mo tún mú wá fún yín lọ́tẹ̀ yìí òun ni Shambhala. Mo nígbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa ni a ó ti wo apá kìíní Shambhala yìí. Nínú sinimá Shambhala yìí, arákùnrin Jídé Awóbọ̀nà pẹ̀lú ìyàwó rẹ̀ tí wọ́n fìfẹ́ bára wọn lò. Ṣùgbọ́n tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá adigunjalè tí ó ṣẹlẹ̀ sí òun àti ìyàwó rẹ̀ ò jẹ́ kí ìfẹ́ wọn ó kalẹ̀. Wọ́n ṣekú pa nígbà tí àwọn adigunjalè wá tí wọn ò rí owó gbé. Lẹ́yìn ìgbà díẹ̀ tí ọkọ rẹ̀ ṣaláìsí yìí ni ó ṣe alábàápàdé ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n ti ríra wọn tipẹ́. Ó wá ọ̀rẹ́ rẹ̀ yìí lọ sílé, ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu fún un nígbà tí ó rí àwòrán ọkọ rẹ̀ tó ṣaláìsí. Ẹnu wàhálà yìí ni arábìnrin yìí wà tí Ọlọ́run fi ṣe àánú rẹ̀ pẹ̀lú àáfàá kan. Àáfàá yìí ni ó wá tẹ̀lé lọ sí ilé ọ̀rẹ́ rẹ̀. Ìgbà tí wọ́n délé ọ̀rẹ́ rẹ̀, nípa àáfàá yìí ni wọ́n fi rí pé àkúdàáyà ni ọkọ tí ọ̀rẹ́ rẹ̀ fẹ́. Ọ̀rọ̀ tí wá pèsè jẹ́ o, nítorí pé ọ̀rẹ́ yìí ti wà nínú oyún. Àwọn ẹgbẹ́ Shambhala tí ọkùnrin yìí wá láti ọ̀dọ̀ wọn, àwọn náà ti ń wá láti gba ọmọ padà. Nínú apá kejì yìí, kí lẹ lérò pé yóò ṣẹlẹ̀? Ǹjẹ́ wọ́n ó rí ọmọ gbà padà tàbí arábìnrin yìí náà yóò jà fúnra rẹ̀? Ìpàdé wa dínú apá kejì. Bí ó bá ṣe ń lọ, a máa fún yín ní ìròyìn. Èmi ni tí yín tòótọ́, ó dìgbà kan náà. Ẹ má gbàgbé láti like, kẹ́ subscribe.